gbede mo gbèsè mi dé. Akéde gbede mo gbèsè mi dé. Ògìdámọ̀ tún dòde àríyá. Ògìdámọ̀ tún dòde àríyá. Nítorí rísíkọ̀ alárìíká. Nítorí àdúfẹ́ alárìíká. Mo dúpẹ́ ọlọ́run alárìíká. Ọmọ tún kórè wá alárìíká. Ire tún wá mi rí o alárìíká. Ọmọ tó mi sìn alárìíká o. Òun kúkú ló sọ́jọ́ ìbí. Ló pa kédegbede wá gbàgede. Happy birthday to you alárìíká. Happy birthday to you ọmọ akórèdé. Happy birthday to you ọmọ Àṣàkẹ́. Àríkẹ́ ooo. Restore. Ọmọ tún kórè wá àríkẹ́ ooo. Ìrètú ọmọ ìrìn ọmọ akórèdé. Olúwa tó mi sí o àdùfẹ́. Happy birthday to you o. Ìgbádùn àdúkàn mi. Long life and prosperity wá ṣe púpọ̀ ọdún láyé. Ọmọ akórèdé o Abdulwashir. Lọ sọjọ́ òbí rẹ̀ lónìí. Ọmọ wọn nìbàdàn nílùú Olúyọ̀lé ọmọ àjẹgúnjẹ ìkọrẹ̀wọ̀n ọmọ bí ìkọrẹ̀wọ̀n fúnni mú. Àríkẹ́ o, ó wá mú mi relé bàbá rẹ̀ ni. Ọmọ olóyè ọmọ ẹlẹ́yìn sí o. Àríkẹ́ o, ọmọ ayọ̀ ní tọ́sí péjì. Ọmọ orúkọ tán nílòbù. Ẹ̀yin ló máa fọ̀gùtàn yá ṣeré jàrẹ̀jà o. Àfi kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá fọ́gbà elépo. Elépo ò gbọ́dọ̀ bu Àríkẹ́ o. Elépo ò gbọ́dọ̀ ṣàdùfẹ́ o. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ná máa yẹnu tọ́tí péjì. Ọmọ ọlọ́jọ́ bí. Bàbá rẹ̀ ní kí n kéré kò yẹ sọ́hun máa gbọ̀yún o. Ọmọ àti gbà pópin lẹ́gbẹ̀gbọ́ bọ̀ sófun mi. Ẹ̀yin lọ pọ̀ fún yọ̀yọ̀yọ̀ dágbọ́ bọ̀ sí ilẹ̀. Ìkòyí ẹ̀ sọ àárọ̀ ni mẹ́jọ gbélé. Ìkòyí ẹ̀ sọ ẹ̀yin náà máa pọ́ mẹ́rìndínlógún àǹfà mẹ́rìndínlógún o. Àríkẹ́ o, ẹrú oníkọ́ yìí ni wọ́n ń ṣe wọn ò lè jagun. Àpò mẹ́ẹ̀ẹ́dógún ọ̀fà mẹ́ẹ̀ẹ́dógún. Ẹrú oníkọ́ yìí ni wọ́n ṣe wọn ò lè jagun. Àpò mẹ́rìnlá ọ̀fà mẹ́rìnlá. Ẹrú oníkọ́ yìí ni wọ́n ṣe wọn ò lè jagun. Àpò méjìlá ọ̀fà méjìlá. Ẹrú oníkọ́ yìí ni wọ́n ṣe wọn ò lè jagun. Àpò mọ́kànlá ọ̀fà mọ́kànlá. Ẹrú oníkọ́ yìí ni wọ́n ṣe wọn ò lè jagun. Àpò mẹ́wàá ọ̀fà mẹ́wàá. Ẹrú oníkọ́ yìí wọn ò lè jagun. Àpò mẹ́sàn ọ̀fà mẹ́sàn. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò mẹ́jọ ọ̀fà mẹ́jọ. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò méje ọ̀fà méje. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò mẹ́fà ọ̀fà mẹ́fà. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò márùn ọ̀fà márùn. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò mẹ́rin ọ̀fà mẹ́rin. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Àpò mẹ́ta ọ̀fà mẹ́ta. Ẹrú oníkọ́ yìí ni wọn ò lè jagun. Ọ̀pọ̀ àpò méjì ọ̀fà méjì. Àwọn ni wọ́n kú dẹ̀dẹ̀ kí wọ́n bógun dókè odò. Àríkẹ́ o, tí wọ́n padà lẹ́yìn òkun. Ìkòyí ẹ̀ sọ lọ́mọ akùnkàn ọmọ ọ̀fà kan. Ọ̀fà tó ní kò yí ta lọ́jọ́ sí. Tí ò bá yàn ló tàrùkù dé gbogbogbò. Ìkòyí ẹ̀ sọ Àríkẹ́ o, ẹ̀yin lọ́mọ kúnnù gbórí àpò. Ọmọ àkàlà tí ń bẹ lọ́hùn ó ṣe. Ọmọ tètè rí orí ìrókò. Ọmọ kànnàkànnà tí ń bẹ lórí òro. Ìkùnnùkùn balẹ̀ ọjẹ́ fún. Àkàlàmọ̀bó balẹ̀ ọjẹ́dọ̀. Tètèrè ló balẹ̀ yín tí ó tètè dé. Òun náà balẹ̀ ọjọ́ òun ọkọ̀ni Àríkẹ́ o. Ìran bàbá yín náà lọ máa síkún mọ́lẹ̀ pọ̀. Oníkòyí ọ̀rọ̀ ẹ má dẹ̀rù ogun bá mi. Òkòkò tìríkò ẹ má dẹ̀rù ogun bá mi mọ́. Ẹ má pa mi o. Pọ̀pọ̀ máa kò yí ọmọ láíláí. Ọmọ yìí pọ́n fúnra wọn ni kò yẹ sọ máa bọ̀nyún. Àríkẹ́
àríkẹ́ o tó bá ń gbọ́ kíkì rẹ̀ bàbá rẹ̀ ni o akóredé àbúwá sí wọn ló ní fọdún èyí sáǹsẹ mẹ ìyá rẹ̀ àṣàkẹ́ wọn ní gbọdún ọdún kan máa ní ẹ̀gbọ́n rẹ̀ o Ridwanullahi Àkànbí wọn ní òní fọdún èyí sáǹsẹ mẹ ìgbọdún láyé o àríkẹ́. akadégbèdè mo gbèsè mi dé akadégbèdè mo gbèsè mi dé ògìdámọ̀ tún dóde àríyá ògìdámọ̀ tún dóde àríyá nítorí rísíkọ̀ alárìíká nítorí àdúfẹ́ alárìíká mo dúpẹ́ ọlára alárìíká ọmọ tún kórè wá alárìíká ire tún wá mi rí o alárìíká ọmọ tó mi sìn alárìíká o òun kúkú lọ́sọ̀ọ́jọ́ ìbí ló pa kédegbèdé wà gbàgede happy birthday to you alárìíká happy birthday to you máa kórè dé happy birthday to you máa ṣàkẹ́